ara yín o. Tinubu kò lè kẹ̀yìn sí Wike nítorí Fubara. Gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe tó sọ gbangba-gbàngbà pé ààrẹ lẹ́kìtì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò lè rí àwòrán kọ̀yìn sí ìyáálé o. Fáyọ̀ṣe ní kò ṣeé ṣe kí ààrẹ Tinubu pa mínísítà fún nílùú orílẹ̀-èdè yìí àbújá ìsan Wike sì kó wá bá gómìnà ìpínlẹ̀ Rivers Nàlàyé Fubara múra pátápátá. Àbújá ti sọ eléyìí látàrí rògbòdìyàn ìjà tó ń ṣẹlẹ̀ láàrin ìsan Wike àti Nàlàyé Fubara lọ́wọ́ báyìí. Fáyọ̀ṣe ló sọ eléyìí sí wà lórí tẹlifíṣàn Arise lọ́jọ́ ìṣẹ́gun sí ọ̀sẹ̀ yìí. Ó tẹ̀síwájú pé ìwúlò Wike sí ààrẹ Tinubu pọ̀ púpọ̀ ju ohun tí Fubara ní lọ. Nítorí ìdí èyí, ó rò pé Tinubu tí òun mọ̀ yóò fọwọ́ gba Wike sẹ́gbẹ̀ẹ́ rárá. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin Wike àti Fubara ń fi ìjọba tiwantiwa lògbòlògbò nípìnlẹ̀ Rivers báyìí. Bákan náà ló ní rògbòdìyàn tó ń ṣẹlẹ̀